ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi, ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi pátápátá. Èmi náà ni ìyá Woli àdàbà ẹ̀mí, bẹ́ẹ̀ ni, àti ọ̀hún ni mo ti wà lórí òkè yìí. Ẹ̀mí ọ̀hún ní kí n sọ fún yín wípé ẹ̀yin tẹ́ wà ní òkè, pàápàá ẹ̀yin tẹ́ wà, ẹ̀yin àgbààgbà APC, ẹ̀mí ọ̀hún sọ fún mi pé kẹ́ ẹ lọ ṣẹ́ra gan. Ẹ̀mí ọ̀hún dẹ̀ ní kí n sọ fún yín wípé ò fẹ́ gbẹ̀san. Bẹ́ẹ̀ni, àti ọ̀hún ni mo ti wà lórí òkè yìí, mo dẹ̀ ń lọ ìrìn àjò ọjọ́ méje láì jẹ láì mu. Bẹ́ẹ̀ni, wọ́n wá mú mi rí ìran nípa ìyá mi Funkẹ Akindele. Ẹ̀mí ọ̀run ní kí n sọ fún ẹ wípé ibi tó ti yàn, ẹgbẹ́ èwe ló ti yàn o. Àwọn èwe wọ́n ní kó máa ṣọdún fún wọn nínú agbo ìjọbi tó ń lọ. Wọ́n ní tó bá ti wá ṣe, ó ní ẹ̀mí ọ̀run ní kó fi dán an wò bóyá òun ní ọba àwọn ọba, bóyá òun ní ọba ìsáìdì ìbàjẹ́. Àwọn tó bá súnmọ́ ẹ kó má mi ṣí ẹ prógámù yìí fún ẹ kó gbọ́. Bẹ́ẹ̀ ni, a mú mi rí ìran yẹn wípé ẹ̀mí ọ̀run fẹ́ gbé ẹ, ó fẹ́ gbé ẹ sókè. Àwọn èwe fẹ́ gbé ẹ sókè nínú òṣèlú, nínú ohun tó ṣe ní ìgbà yẹn. Báyìí tó bá ti lè ṣe nǹkan tí mo ní kó ṣe yìí, ó máa lọ ṣọdún fún àwọn èwe. Àgbo ìjọ tó bá dẹ̀ lọ jẹ ìyá ìwé nínú bẹ̀, lọ jẹ ìyá ìwé kó dẹ̀ máa ṣe ọdún fún àwọn èwe yẹn. Tó ibi tó ti yàn nìyẹn, èwe ni. Bẹ́ẹ̀ ni, tó bá ti lè ṣe, ó máa yin Ọlọ́run o. A mú mi rí wípé àrà àánú wọ́n máa gbé ẹ dépè tó fẹ́ dé, ipò tó fẹ́ dé yẹn nínú ìlú Èkó wọ́n máa gbé ẹ débi bẹ̀. Bẹ́ẹ̀ ni, deputy governor, ipò yẹn ó máa dé àgàsọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá ti wá dé àgàsọ̀ yẹn, àwọn ìkìlọ̀ lélẹ́yìí o. Bẹ́ẹ̀ ni, àwọn ìkìlọ̀ òun ní eléyìí. Ó gbọ́dọ̀ máa tọ́jú àwọn ọmọ láìní ìyá, kó kọ́ ilé iṣẹ́ bíi motherless home, kó máa bọ́ àwọn ọmọ aláìní ìyá nínú bẹ̀, kó máa ṣe ìkẹ́ wọn nínú bẹ̀, kó dẹ̀ tún wá fi ìkankan sápá òsì rẹ, kó máa ṣe ìtọrẹ àánú fún àwọn opó. Bẹ́ẹ̀ ni, mo rí wípé àánú máa sọ̀rọ̀ fún ẹ, àánú gidi ó máa sọ̀rọ̀ fún ẹ, àánú ni ó máa sọ̀rọ̀ fún ẹ. Bẹ́ẹ̀ ni, tí mo tán ṣe mú mi rí nìyẹn. Bẹ́ẹ̀ ni, mo wá rí wípé àrà ọ̀tọ̀ bí ọ̀tọ̀ òun náà fẹ́ fi gbé ẹ débi bẹ̀. Wọ́n tún wá mú mi rí ìran ọ̀gá Bello. Ọ̀gá Bello wọ́n ní mò ń bá wí o. Tó bá lẹ́ni tó súnmọ́ ẹ tó ń gbọ́ prógámù mi kàn ṣí ẹ̀ tó máa fi dé ọ̀dọ̀ rẹ. Ọ̀gá Bello, wọ́n máa fi oyè kan lọ ẹ́ nínú agboolé yìí, nínú agboolé rẹ. Ó gbúdọ̀ yẹ oyè yẹn. Bẹ́ẹ̀ ni, mo rí wípé wọ́n máa fi oyè yẹn, wọ́n máa fi lọ ẹ́. Ó gbúdọ̀ yẹ oyè yẹn o. Bẹ́ẹ̀ ni, Ibrahim Ìtẹ̀lẹ̀ fíṣàn ìtún dálé ẹ lórí. Mo rí wípé àjálù kan fẹ́ jálù ẹ́. Kó lè borí àjálù yìí, ọ̀rọ̀ mi ò yẹ, ó máa rí fìrífìrí ṣùgbọ́n kò ní mẹ́mí lọ. Wàá lọ sí ìlú ibi tó ń ti bí ẹ, ó máa lọ ta ọba ibi bẹ̀yẹn, ọba ìlú ẹ, ó máa lọ ta lọ́rẹ. Bẹ́ẹ̀ ni, wọ́n wá wúre àti àṣẹ sí ẹ lórí. Kí ni mo sọ fún ẹ? Wọ́n wá wúre àti àṣẹ, wọ́n wú fún ẹ. Bẹ́ẹ̀ ni, tó bá lè ṣe é ṣe, tó bá mọ̀ wípé o lè ṣe é ni o, ọba ìlú ẹ, ó máa lọ wá ẹyẹ ọ̀sìn. Ẹ bá mọ̀ nǹkan tó ń pè lẹ́yẹ ọ̀sìn, ààyè ni o máa lọ fi ta lọ́rẹ.
wá wúre ìwúre àṣẹ ọba awilé ẹ lórí, á sọ sínú ayé rẹ. tó bá ti lè ṣèyí ó máa rí fìrífìrí yẹn, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó máa rí bọ̀tì kò wá ní ṣe kankan fún ẹ mọ́. ẹ gbàdúrà orílẹ̀-èdè Nàìjíríà tá a wà tó ogun bọ̀, ogun gidi ni o. ẹ já gbàdúrà, àwa wòlíì ẹ já máa gbà á, ẹ já gbàdúrà gidi gan, ẹ já gbàdúrà. Àbẹ̀rẹ̀ TV, ìtẹ̀síwájú ọmọ Yorùbá.